ẹ máa bá wa wo ìkànnì Profession Entertainment PSC TV ìgbádùn yín ló jẹ wá lógún. The arrival of Governor Seyi Makinde at Komu. You are watching us at Komu Itesiwaju local government, Oyo State. Here is the arrival of Seyi Makinde for the second time campaign. Arrival of Seyi Makinde. The arrival of Governor Seyi Makinde. Ìwọlé Seyi Makinde sí ìlú Komu. Òun náà ni ẹ̀ ń wò lójú ọ̀ràn yìí. Ìwọlé gómìnà wa Seyi Makinde sí ìlú Komu. Òun náà ni ẹ̀ ń wò lójú ọ̀ràn yìí. Fún ìdíje sí ipò gómìnà ní ẹlẹ́ẹ̀kejì ní ìlú Komu náà ni ẹ̀ ń wò wá ilé yìí. Wọ́n ti wá fún campaign second term ti gómìnà wa Seyi Makinde. People there inside the bank, how do we get them out? Wait, so people there in the bank, how do we get those people out?